ká máa bá gbẹgbà. Ìgbọràn táwọn wí owó san jẹbọ rírú lọ. Ẹni àwí fún ọba jẹ́ ogbó. Alágídí kú ìpalẹ̀ mọ́ àtúbọ̀ tán o. Ohun wa máa jà máa ṣe púpọ̀ mọ́. Ìgbọràn táwọn wí owó san jẹbọ rírú lọ. Ẹni àwí fún bá mi nù. Àṣẹ o, ó bọ̀ láti òde ni. Jáde. Olólùfẹ́ mi ni ìyá àfẹ́sọ́nà mi. Ó dá ọ lójú. Bẹ́ẹ̀ni. Yóò dá fún ọ náà o. Adébògùn mo fẹ́ rí ọ. Àmì Balógun. Adébògùn. Mo rán ọmọbìnrin tí ń lọ. Báwo lo inú jẹ́ sí ọ̀nà? Ìyàwó àfẹ́sọ́nà mi. Àfẹ́sọ́nà rẹ̀ ni. Ìjà jẹ́ ní lọ yìí. Bá mi, Adétutù lórúkọ rẹ̀. Adétutù tútù owó ní lọ yìí. Ìjà ajé tó bá já mọ́ ọ lọ́wọ́ àtòṣìkú ni. A ní ìjà ajé ní lọ yìí. Owó ní lọ yìí kò gbọdọ̀ bọ́ mọ́ ọ lọ́wọ́. Rí ìgbìyànjú. O gbọdọ̀ fẹ́ o. Bá mi. O gbọdọ̀ ṣe tiẹ̀. O gbọdọ̀ fẹ́. Tó o bá fẹ́ yín para mi sọ lọ́rùn. Ẹ sọ ni pé kí n wọ́n ọ̀nà kan náà tó máa fi fẹ́. O gbọdọ̀ fẹ́ ni o. Ó ti di ṣíṣe. Gbìyànjú Ó o. ti di ṣíṣe. Ìrọ̀rùn jù Ó ti ṣe. Adétutù ayá. Adétutù. Ó mi lẹ́rù pọ̀. Olólùfẹ́ mi. Mo rí ìwà àtìgbà rẹ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ sí mi. Ẹja ni àbápọ̀. Ẹ̀rù ń bà mí o. Adétutù olólùfẹ́ mi, má mi kọ gẹ́gẹ́ bí o ti mọ̀. Ẹja pẹ̀lákàn eléré omi ni wọ́n. Kódà ìfẹ́ rẹ̀ nínú ọkàn mi, ó tutù ó ju omi lọ. Ó yà kàn lè yà wá gẹ́gẹ́ bí o ti mọ̀. Èkùrọ́ alábàákú ẹ̀wà, ó yà kàn lè yà wá. Má mi kàn. Ó dáa, bó bá wà síbẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, òyà kan ò ní yà wá. alágídí kú ìpalẹ̀ mọ́ àtúbọ̀ tán o. Ohun wa máa jà máa ṣe púpọ̀ mọ́. Ìgbọràn táwọn wí o. Adébògùn olólùfẹ́ ọmọ lẹ́wà. mi. Adébògùn oníṣẹ́ rẹ ni mo gbọ́ tó jẹ́ kí n ní wá yọjú sí ọ. Adébògùn. No. Ó ní kí sọ fún ọ ni pé mi ò ṣe mọ́ o. Mo tún wà láàrin èèmọ̀ àti rẹ tí a fòpin sí. Ibi tá a bá dé yìí tí a fòpin sí. Adébògùn tó ń ṣeré ni mo tiẹ̀ mọ̀ pé eré náà ló ń ṣe náà. Wọ́n láìfi rẹ o. Wọ́n láìfi rẹ o. Ìwánu òní pàlàpàlà àgbà òní ń bẹ̀rẹ̀. Mo ní kí sọ fún ọ ni. Ètò ẹ̀fín ti mi ò ṣe mọ́. Agbọ́wá Adébògùn. Adébògùn tó ń ṣeré ni àbí wọ́n ń dì ọ́ lẹ́yìn ìkúnlẹ̀ márùn-ún. Tó bímọ fún mi ni àbí mo ti fọ́ ọ sílé níbo ni ìpínlẹ̀ márùn-ún ti wá jáde. Tó fẹ́ mi sílé. Oyún márùn-ún tí mo yọ fún ọ ká ní mo bẹ́ àwọn ọmọ òun náà sáyé ìkúnlẹ̀ mélòó nù wọn. Ìwọ ló ń kà. Ìwọ ló ń kà. Ajọ́ jìra wa kọ́nu. Ajọ́ jìra wa kọ́nu nígbà tí mo ṣe olódùmọ̀ ẹ̀. Adébògùn o máa rẹ́ mi o ó dùn mọ́ mi o ò sọ bẹ́ẹ̀ ni. Ó wá dé tán wá sọ pé ìpínlẹ̀ márùn-ún ìpínlẹ̀ mẹ́fà ni. Wo mo ní kí wá sọ fún ọ. Mo ti yọ̀ǹda. Wọ́n bá ti tẹ̀lé kí wọ́n máa tẹ̀lé. Adébògùn. Eré ni. Káwá tún òkú òṣèré. Ó burú. Ọ̀dà náà. Yóò dà fún ọ. Adéṣẹ́wọ̀ ọmọọba. Ìdùnnú mi.
olóòfẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ni kò lè. bẹ́ẹ̀ ni kábíyèsí kò le. Ṣe rí àtìgbà tí ìyá mi ti kú n lálábàárò n lólùrànlọ́wọ́ àfi ẹ̀yin náà nìkan ni. Ṣe rí kábíyèsí á wù mí kí n rí ẹni tó máa dàbí ìyá fún èmi náà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àtìgbà tí ìyá mi ti kú kò sálábàárò kò sólùrànlọ́wọ́ kankan àfi ẹ̀yin ni. Mo wá wò pé kábíyèsí ààfin yìí dá pọ̀ èmi nìkan láàfin. Mo wá rò pé kẹ́ ẹ fẹ́ ìyàwó wá sáàfin. n bá gbọ́ yé dáadáa o fẹ́ kí n fẹ́yàwó. Bẹ́ẹ̀ ni kábíyèsí. ọ̀dà ó ṣẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ti jẹ́ kó yé mi gan pé ó ti tó àkókò fẹ́ kí n fẹ́yàwó. Adéfálà ti jẹ́ kó yé mi bí ẹni tí màá fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ó ń bẹ nínú ìlú wa yìí. Kábíyèsí mi ni wọ́n ń da yín dúró. Ibi tó kù sí náà ló kù sí. Tó máa múnú mi dùn torí èmi nìkan láàfin. Kábíyèsí kó rọrùn fún mi. Kábíyèsí kí la máa wá sí báyìí. Ẹ̀bẹ̀ láàmú abẹ́lé dùà kásálà bàkàjẹ́ káyọ̀. Kábíyèsí ọmọ ọba o yóò dáa fún ọ. àwájú mi kábíyèsí o. yóò dáa fún ọ. Òjò tó rọ̀ ló jẹ́ kí gbogbo ẹ̀ pẹ́ tó ẹ̀mí náà rí bẹ́ẹ̀. Thank you. Thank you. arábìnrin fún mi. alábìnrin kábíyèsí pé ọ. Thank you. Àsúnmọ́ba. lọ́tọ̀ rọ lọ ṣe gáyà fún mi. Yẹra. yẹra Kábíyèsí o. ó dáa fún ọ. Kábíyèsí. kí lorúkọ rẹ? Adétutù ni bàbá. Adétutù. dáa fún ọ. Ṣé àwọn wo ló bí ọ nílùú yìí? ta ni bàbá rẹ ta ni ìyá rẹ nílùú táwa yìí? ọmọ ìyá alájẹ ni. ó dáa ibi afẹ́ gbé gidi sí ọbí lálẹ́ wù ń bẹ̀ ẹ rí wò ó mọ̀jà fọ́ọ̀tọ̀ ó wù mí kí n jọ ṣàyà rí. Kábíyèsí o mo mà ti ní àfẹ́sọ́nà mi. ìwọ láfẹ́sọ́nà. Bẹ́ẹ̀ ni bàbá. ta láfẹ́sọ́nà ẹ? Ọmọ Balógun ni bàbá. ọmọ Balógun. Bẹ́ẹ̀ ni. àbí kò fẹ́ lágbá fún ọmọ Balógun àbáyé ọmọ Balógun fẹ́ bàjẹ́ ni. Adétutù sọ́ọ̀rì kò í ṣe tó burú kó o láfẹ́sọ́nà àmọ́ téèyàn ó sì bá láfẹ́sọ́nà ó yẹ kéèyàn wọlé gidi wò kéèyàn tó yáàyàn fẹ́ ọmọ Balógun ní gbogbo ọkùnrin ìlú yìí ó dá o àṣẹ lọ́ba pa ọba kan ò kí ń dábàá èmi o gẹ́gẹ́ bí olórí àti ọba ìlú wa yìí Adétutù ń gbẹ́sẹ̀ lé ọ ń fún ẹ fẹ́ ọ̀sán dáyà. Sáàkì o. ọ̀rọ̀ tó lọ́ba lójú báwo ló ṣe dúró. Kábíyèsí. àṣẹ wá. ọ̀run ìlàjà náà ilé ló bá wá lórí ọ̀rọ̀ yìí. Lọ́nà tí bá gbà kó tó ní ajẹ́ bẹ́ẹ̀ rèé àwọn jẹgbẹdẹ léèpo jẹgbẹdẹ láàlà dáhùn nílà bá gbé tí fẹ́ lọ rí ìgbà Adétutù níyàwó ẹ̀yin ẹwà Adétutù ẹwọ mọ ẹwà Adétutù ẹwọ rẹ gbogbo ọ̀run nílà ló bá Adétutù níyàwó ẹwà Adétutù kí ẹwọ mọ. ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ó wà nínú ìlú wa yìí tí mo bá wá sáré lábàápàdé ọmọbìnrin o báwo ní ti mọ̀ pé òun gẹ́gẹ́ là ń sọ. àmì ara ò sọ mí tí n bá fẹ́ arábìnrin wá sínú ààfin ìlú ó tùbà ìlú ó tùṣẹ́. ẹwà Adétutù ẹwọ rẹ gbogbo ìbánirẹ gbogbo ló dé. bẹ́ẹ̀ bọ́ iṣọ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe yóò dáa fún ọ kí n fẹ́yàwó láàfin aláti mi yóò máa ti ṣe rẹ̀ yóò dáa fún ọ. àmì ara sọ fún mi dájúdájú ẹni tí Adéfálà ń sọ fún mi lélẹ́yìí wo gbogbo ohun tó bá gbà láàfin fún un nílẹ̀ yìí ayaba ni wọ́n ṣe ẹ̀ṣọ́ ìdá yóò dáa fún ọ jà máa lọ bí tá à ń lọ ká máa lọ. ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣe Adétutù aya mi ìfẹ́ máa ń dá mi lọ́rùn pọ̀. bó o bá sì lè fi mi pé
ò ní fi mílẹ̀ nígbà kọ̀ọ̀kan èmi náà sì rí. Adétutù aya mi mo máa ń sọ fún ẹ nígbàkigbà pé òkùrọ̀ alábàákọ́ ẹ̀wà ó ya kán ó lè yà wá. Adétutù aya mi mo fi dá ẹ lójú ní wákàtí ọ̀wọ̀ pé ó ya kán ó lè yà wá. èmi náà wá dá ọ lójú pé tó yẹ mi àti ẹ. Sórí nínú ìlú yìí kò sómidan kò sóbìrì kankan tó wù mí àfiwọ́ nìkan tí n bá ti ń rí ọ ebi ò ń pa mí oúnjẹ ò wù mí jẹ ìwọ ni àfiwọ́ náà ni. Wo Adétutù aya mi balógun bàbá mi ó máa ń béèrè lọ́wọ́ mi pé Adétutù aya rẹ ọmọ balógun. Òrófó bó ni èmi òrófó. Òrófó bó ni o mọ̀rúkọ mi ni kò tó máa pè mí rí òrófó. ìwọ ó mọ̀yán kiri Adétutù àbẹ ẹrù ẹ̀ ó gbìyàn kan rí. máa lọ o rò pé màtá yomi àjọ ń sọ̀rọ̀ lọ́wọ́ àbí kí ni í ṣe é fa. kí máa lọ. aya mi. èkùrá lálábàákú ẹ̀wà òjò rọ̀ bórùn rọ̀. èkùrá lálábàákú ẹ̀wà òjò rọ̀ bórùn aya mi. Mo nífẹ̀ẹ́ pọ̀ balógun bàbá mi máa ń béèrè lọ́wọ́ mi pé Adébógun Adétutù má fi àjẹ́ ó aya mi wò ó nílùú yìí ó yà kan ò lè yà wá. èkùrọ́ lálábàákú ẹ̀wà ni ìyẹn ẹni tó gbà mí lọ́wọ́ rẹ. yá máa lọ. kábíyèsí o kábíyèsí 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 bèbèrè kábíyèsí ẹ pẹ̀lẹ́ kí ló ṣẹlẹ̀? kò sí kankan kábíyèsí ṣẹrí ìlú yìí ó ti fẹ́ dàrú mọ́ yín lórí o ebi ni mo sọ bẹ́ẹ̀ fún yín kábíyèsí ẹ wo ẹ jẹ́ ẹ lẹ́kọ̀ọ́ ìdílé yìí nílùú yìí lọ. kò yé mi gbàgbé kábíyèsí súnmọ́ bí kì í sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ kábíyèsí ẹ máa bínú sí mi. mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́ ní ìdílé yìí lọ nílùú tó ti wá kí ló ṣẹlẹ̀ ní sọ fún mi. kábíyèsí ọmọ Balógun Adébọ́gun pẹ̀lú Adétutù ọ̀rọ̀ mẹ́ta ni mo ti rí wọn ní èrè. kábíyèsí kì í ṣọ̀rọ̀ kékeré o mo rí wọn nínú oko kòkó mo rí wọn nínú oko obì tó wà ní ìsàlẹ̀ odò náà mo tún rí wọn nínú ẹmọ ibi tí ìyá kiri tó ti máa ń ṣe fufu ìyá táwà mo rí wọn níbẹ̀ rẹ̀ nísìn nínú oko kòkó yẹn ẹmọ nǹkan táwọn obìnrin tó máa ń wá sí ìsàlẹ̀ àwọ̀tẹ́lẹ̀ obìnrin gbogbo àwọn kiri tó máa ń wẹ̀ gbogbo ẹni mo rí nínú oko. Adébógun. ṣe ni mò ń gbà ìyẹn kábíyèsí kì í ṣọ̀rọ̀ kékeré o. pẹ̀lú Adétutù. pẹ̀lú Adétutù ẹ wo kábíyèsí Adébógun ṣòro ń pariwo. tí mo bá gbọ́ dáadáa wọ́n jọ ń. wọ́n pọ̀ fúnra wọn nígbà tó. kábíyèsí ti. ọmọ Balógun ni mo rí ojú mi korokoro méjì báyìí ni mo fi rí ọmọ Balógun. wọ́n máa lọ. kí n máa lọ kábíyèsí. wọ́n máa lọ. èmi rò pé ẹ máa sọ pé ẹ máa fún mi lówó ni. ọmọ Balógun bí ṣe bẹ̀rẹ̀ rẹ o bá láàánú sógun kà mọ́ àwọn tí ó jẹ́wọ́ ò ní yé béèrè Balógun ọ̀ gbàlejò mi. má kábíyèsí mi o Balógun ẹni àwa lọ ọ̀nà làákùn. àwọn ẹ̀ṣọ́ tẹ̀lé mi wá nítorí ọ̀rọ̀ tó bá gba ọ̀sán ẹnìkan ò gbọ́dọ̀ forí sọ. wá síbi nítorí èèyàn méjì o nítorí ọmọ rẹ Adébógun ni mo ṣe wá. ó já ọ̀nà àpọ̀n tí ó yọ ó ní ọmọbìnrin kan nínú ìlú tó ń tẹ̀lé káàkiri yún Adétutù. aya rẹ̀ àfẹ́sọ́nà mọ̀ mi. kò gbà fún ọ. wo gbọ́ kó o pè níbi tó ti ń gbọ́ kó dé ìlẹ́yìn Adétutù. kábíyèsí àfẹ́sọ́nà rẹ̀ ní láìpẹ́ nìsín àmúyàwó ẹ bá wa ṣàdúrà lé wọn lórí. àbí kó má dàgbà fún gbogbo yín ni. ta ló kọ́ ọmọ fọ́kọ ta ló fẹ́ fúnra wọn. tẹ́tí ẹ kò gbọ́ o àṣẹ lọ bá pa ọba ò kì í dábàá. kábíyèsí àṣẹ káṣẹ lè fẹ́ pa wò ẹ fẹ́ pàṣẹ káṣẹ. jẹ́ pàṣẹ náà kọ́ pa mí kó o tó sin mí
ọmọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí àti Adébógun fẹ́ rí wọn papọ̀ mọ́ o. kábíyèsí ẹ má dán wò. fẹ́ rí wọn papọ̀ mọ́ o. tí mo bá rí wọn papọ̀ àti Balógun àti Adébógun wọn ò bógun lọ o. wọ́n gbé wọn gbègbè ìbùsùn. òye àdáni ẹ má fi roko ẹ gbádà ẹ ti gbàgbé ni. níwájú èmi. bẹ́ẹ̀ ni kábíyèsí. adétẹ̀ẹ́dẹ́ àjọmọ wa ni tọ́sọ̀bà. lẹ́nu wọ. bẹ́ẹ̀ ni kábíyèsí àjọmọ wa ni tọ́sọ̀bà. èmi ọkùnrin mẹ́ta. ọsàn mẹ́ta tó sòròdì bí ẹyin mẹ́ta ẹyin mẹ́ta ò sòròdì bí ẹyin mẹ́ta. mò ń sọ̀rọ̀ ìwọ náà ń sọ̀rọ̀ Balógun ta ló gún ifọ̀n tó ń tọ̀bẹ̀ òṣòro. o sálẹ̀ bàbá mi ni. ó dáa wá tẹ́tí kò gbọ́ mo ti sọ ọ tí mo fẹ́ sọ yìí ìtọ́ ò ní balẹ̀ kó padà sẹ́nu tó o bá kí ọmọ ẹni rọ̀ kó gbọ́ bí ṣe ń gbọ́ ọ̀sọ́ kan olùkọ́ yóò dènà àgbègbè. ọmọ bá lérí. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ọbẹ̀ fadélẹ̀ lójijì. èmi nínú ìlú bàbá tèmi. ojú kan pàdú kan rèé wọ́n lè mọ̀ fi ṣe. wo mo fi dá ọ lójú tó orí ẹ tó bá ti kú lọ́rùn ẹ ọ̀pẹ bàbá mẹ́wàá kú mi. ẹ ti gbàgbé pé Balógun mo jẹ́ kí o tí wọ́n ti kú tí o wájú àkọ́kọ́ mi. ẹ má dánwò kábíyèsí ẹ má dánwò tẹ ẹ bá lẹ gbé sórí ibú kan lé fúnra yìí lẹ gbé kúrò tipátipá tí iná bá jó yín. gbogbo tèmi fẹ́ sọ mo ti sọ pé akúnlé wa lóko bí tàkúté ni o wo ìṣẹ́ pẹ́pẹ́ báyìí ni mọ́ wọn sobìrọ̀ ẹ̀gúsí bíríbírí báyìí lójú bọ̀bọ̀ la. ẹ panumọ́ kábíyèsí ẹ ti gbàgbé pé pọ́nrípọ́n ní ìṣàwó lóde ìyá gẹ́tẹ̀tẹ̀rẹ̀ gan máa jẹ́ òjèlé ni. kábíyèsí tẹ́ ẹ bá dánwò ẹ ti gbàgbé ni pínlẹ láàrin ni kí wọ́n jẹ̀kọ́ kí èmi ó jẹ̀kọ́ kò yẹ kó yé yín ojú kan ìpàdé kan. ọmọ tí ń du ọ lójú tí ń dùn ọ nínú èmi kìíní tí ò bá ti dà ilé ìyáde tutù. kábíyèsí. a gbẹdùn bí ẹni gbé. tẹ́lẹ̀ bá dánwò adó ṣìbọ́ lórí yín èmi mo sọ bẹ́ẹ̀ ìlẹ̀kẹ́ ń tòyìn lọ́rùn. èmi. tó bẹ́ẹ̀ ó dà ó tó bẹ́ẹ̀ ṣe kò lóore tó bẹ́ẹ̀ tún. àjíhùn àìbámọ̀ olóyè òsì bá béèrè mi báwo sọ fún un pé mo sáfẹ́ désàlẹ̀ odò mbẹ́ o ní pẹ́ olórí ọ̀dọ́ ọmọ mi yá sí nǹkan bí. mẹ́wàá ń bẹ. àti dọ́dọ̀ yá lóde bàbá wọn lé wọ́n sì ní ká wá sí àyè. olórí ọ̀dọ́ ṣé bẹ́ẹ̀ ṣe máa wù mí lélẹ̀ tí gbogbo ẹ̀ ń dàgbọ́n yín lórí. olóko ò lè roko olódò ò lè rodò aboyún ló ń lé òbí wẹ́rẹ́ àgàn ọwọ́ àlàbòsùn kí ló dé gan ẹ ṣàánú ìlú yìí náà. ẹ wo bàbá wa ọ̀tún àwọn tó yájú sí yín o ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Balógun àti kábíyèsí tí ń lọ láàrin ìlú tí ń dá rògbòdìyàn sílẹ̀ yìí òun làwọn arí fún ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tẹ pòwe ẹni ibi tí ẹni méjì bá ti jà koríko bẹ̀ ò ní gbérí mọ́ ẹ wo àwa koríko náà rè o ẹ dákun dá gbérí o ẹ dá gbérí o. olórí ọ̀dọ́ ọmọ mi ìlú ò ní túmọ̀ wa lórí. tẹ ẹ bá jẹ o. alálẹ̀ ilẹ̀ yìí ajé kó túbà kó túṣẹ. ṣé ní tabalá àgbọ̀ wíwí tó ṣe láàrin ìlú irọ́ la pa sí. bẹ́ẹ̀ ṣe rí mi tí mo jáde nínú ilé yìí mo fẹ́ sáré dé sàlẹ̀ odò ni tí bá kúrò sàlẹ̀ odò àlọ́ bá yà lóde bó bá ṣe jẹ́ tí gbogbo fi túbà tí ó fi túṣẹ ajẹ́ ẹ̀ fi lọ sí. ẹ bá wà nǹkan ṣe sí o. a ṣe nǹkan sí. ẹ bá wà nǹkan ṣe sí o. a ṣe nǹkan sí. olóyè ọ̀tún láti kú ó má dàbí pé a kàn wá sọ̀rọ̀ sílẹ̀ lásán tẹ́ ẹ̀ ní gbégbèsè tẹ́ ẹ̀ bá gbégbèsè àwọn ọ̀dọ́ á dìde já o. olórí ọ̀dọ́ ó dá o. ara rọ̀ mí wájú ìgbéyàwó yàyà pátápátá gbà kábíyèsí olóyè Balógun tó àwa nǹkan ṣe sí. kábíyèsí o yóò dáa fún yín. okòrí adé o. orí yín ó kànkè. àṣẹ o. nítorí lẹ̀ mọ́lẹ̀. àṣẹ o. mo gbọ́ pé lẹ fẹ́ bá mi ṣe pàdé. bẹ́ẹ̀ ni kábíyèsí. èyí ni mo rò mo sì ní kí n jẹ́ yín ní o nítorí òǹkè ni ní sọlá. olóyè ọ̀tún kí ni kókó ẹ ti fẹ́ rí mi. kábíyèsí o nípa ọ̀rọ̀ rògbòdìyàn tó wà nínú ọ̀rọ̀ yìí ó lọ àtòrí ẹ̀ pè é gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà ẹ̀ wà lọ́jà ó lọ wọn tuntun wọ́ mo wá wo sàásùn débi pé ká mú lè pè
tó tẹ̀lé jẹ́ mi ní òwe ká lọ bá kábíyèsí. wọ́n á wò sàásùn pé ká mú lè fọ̀rọ̀ ẹ lọ kí àwọn ọ̀dọ́ wá bá mi nípa ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú. ẹ̀yin náà ṣàjòjì ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ ọmọ balógun kábíyèsí o òpórí adébẹ̀yìn orí balógun tẹ́ ẹ rí yìí kì í ṣẹran rírọ̀ ibi tí ẹni méjì bá dẹ̀ ti jà ní kábíyèsí mo bẹ̀ yín. ṣé nítorí ọ̀rọ̀ balógun bẹ́ẹ̀ni lẹ́sẹ̀ pèpàdé. bẹ́ẹ̀ni. ìyálóde ṣé bẹ́ẹ̀ ló ṣe rí. kábíyèsí o kò sí rọ́ńbẹ́ o àwọn ọ̀dọ́ wá bèmí náà nílé o wọ́n sì kó gbogbo ọ̀rọ̀ wọ́n rò pé adétutù kò ṣe adétutù wọ́n sì wọ́n sùúrù pé a lọ rí kábíyèsí o torí rẹ̀ la ṣe wá a sì ń bẹ̀ yín à ń rọ̀ yín pé kẹ́ ẹ dákun kẹ́ ẹ dábọ̀ kẹ́ ẹ fi èdè nú kẹ́ ẹ fi èdè gbogbo ara kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ ṣèrántí wípé balógun náà ìṣẹ̀ran tó rọ̀ o. dá padà kí n ṣe kí ni kí n fi adétutù lẹ̀ n tó rọ̀ mọ́ ọ̀rọ̀ adétutù kò lè yẹ yìí. kábíyèsí o. ẹ̀yin wá ń lanu gbàjà. kábíyèsí kábíyèsí. ó yẹ kí n gbalẹ̀kẹ̀ lọ́rùn yín ni. kábíyèsí kí n la gbé kí la jù kí ló dé agbanilétí orúkún fapọ́n yọ ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà kábíyèsí ẹ dákun o adé tí ń bẹ lórí yín la fi ń pè yín lọ́ba o bádéhùn bá wá kúrò èmi ló kù ń bẹ ẹ fi èdè nù kẹ́ sì fi èdè gbogbo ara o. ìyálóde mo jẹ́ yín kábíyèsí. níwájú èmi. ẹnikẹ́ jáwọ́ náà pọ̀ tí ó yọ kẹ́rẹ̀ dá mi lákaná ẹni àfi tẹ́ bá kán ludò. ọ̀tún pàtàn níwájú mi. ọbẹ̀ ni kábíyèsí. ìyálóde. ó ti yé mi èyí ni pé ibì kan náà ni gbogbo yín jọ sùn tẹ́jọ kọrí sí. irọ́ kò rí bẹ́ẹ̀ kábíyèsí. ẹ wá wò ó gbogbo nǹkan ló yí padà o báyìí ní sìnkàn tèmi kò yí padà láti ilẹ̀ yìí délùú ọba ní pẹ̀lú ẹnikẹ́ni tí ìjọba mi bá tẹ́ lọ́rùn ó lè fìlú lẹ̀ fún mi kò jù bẹ́ẹ̀ lọ èyí tí ìjọba mi ò bá tẹ́ lọ́rùn ẹ fìlú lẹ̀ fún mi. kábíyèsí tí ò bá ṣe pé ọba tẹ̀jẹ̀ ní nìkóró gbá lẹ́nu yín bẹ́ẹ̀ ni nìkóró gbá lẹ́nu yín orí mẹ́rìndínlù ìké mọ́ ṣẹ̀ṣẹ̀ yálòdì lẹ́nu ẹ̀ orí mẹ́rìndínlù ẹjọ́ yẹ náà ṣe pé mo dádé ọba nìkóró gbá bẹ́ẹ̀ ni nìkóró gbá. bẹ́ẹ̀ ni kábíyèsí àṣejù yín gbọmọgbọmọ yín pọ̀ jù gbọmọgbọmọ yín le jù ẹgbẹ́sẹ̀lé kí lẹ̀ ń gbẹ́sẹ̀lé. yálòdì. ẹ ti mọ sọ̀rọ̀ bíi pé ẹgbẹ́sẹ̀lé kí ni. bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹgbẹ́sẹ̀ yín kú òun bẹ́ẹ̀ ni. ìyálòdì. ń bí ọmọ balógun ní nǹkan fẹ́ adétutù. ta ló pàtàkì wèrè fún yín ta ló gún yín fún yín tó ní tọbẹ̀ ṣòro ẹ wò ó tí ìbá ṣe pé mo kẹ̀ rò pé kò dáa ó yẹ kí n rọ̀ yín méjì yìí lóye ni ẹnikẹ́ni tí ìjọba mi bá tẹ́ lọ́rùn ó lè fìlú lẹ̀ fún mi kò jù bẹ́ẹ̀ lọ. kábíyèsí ìyálóde. ọba tó jẹ. ẹ fàfilẹ̀ fún mi. ẹ̀yin àfàfilẹ̀ fún ọ tó bá yẹ bọ́ fẹ́ bó ti fẹ́ ṣe tiẹ̀ nù. àfàfilẹ̀ fún ọ ọba tó jẹ tìlú rojú ayé mọ̀ ìyí tó tún jẹ tìlú bàjẹ́ ayé mọ̀ ọkọ rẹ ò lè parun mọ́ ṣèlú rẹ bọ́ ti fẹ́. àwọn wèrè nìyẹn ẹ wo èyí tí òfin tèmi ṣe nílùú yìí yóò fi lulẹ̀ fún mi ni bẹ́ẹ̀ ni. Adébógun dáńkọ lẹ́yìn ọ̀kọ́ Adébógun dẹ̀ fílẹ̀ báyìí. lọ́kọ ó lè dá fi mí sílẹ̀ sínú alárò mi Adébógun ẹni ṣe léyìí ò ṣe dáadáa o àfìgbà tẹ pa lọ́kọ
ẹni ṣerú eléyìí ò ní farare lọ. akọ́dá ayé ìbà àṣẹ̀dá ayé ìbà ìbàgúnlákà yọ lọ́nà ọ̀la àfin jókòrò ìbà ìbà ìtúlẹ̀ lóòdì ló kọ́ gbẹ́gbẹ́jọ làbúdọ́sẹ̀ ìbà lẹ́lẹ̀ ni olókun ìbà lọ́sà ìbà mi ò wá ṣèbá yín lásán o mo wá ṣèbá yín torí ọba burúkú Adégoróyè tó ń wọ̀ mí tútù tó kọ́ mi tó fọ́ mi lẹ́yìn kẹ́ńkẹ́ roro tó ní kí n wá lajú lẹ̀ èmi ṣe tó tẹ̀mí ó gbẹ̀mí lẹ́nu rẹ o lẹ́nu ọmọ rẹ̀ mo ṣe tó gbogbo aráàlú ẹ̀ ní sinmi lẹ́yìn èèwọ̀ ìlú mọ́ mú o epo gbọdọ̀. Ògúngbèmí ayọ kí ló fẹ́ ṣe kí ló wá sí ní ìsọ̀lá kí ló wá sí ní ìsọ̀lú. mo wá bàtì ẹ jẹ ni mo fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ ni ìwọ wò ṣùṣù ò fọ́ mi lẹ́yìn kẹ́kẹ́ rọrọ kí n wá lajú nù kí n wá máa wò orí rẹ burú. Ògúngbèmí tó o bá fẹ́ bínú ọmọ ibi tó bínú wá ó wá jẹ́ ìdí òsàlú. ibi tí kò ti pa mo bínú wá. ọ̀fẹ́ da gbogbo lúrú. gbogbo ẹ̀ pátá èkó gbọ́dọ̀ kébé kú ni ìwọ pọmọ Balógun. Ògúngbèmí ó ti gbàgbé ni pé ó ti gbàgbé ni inú ń bí mi ó ti gbàgbé ni. àdàbà ẹ fẹ́ ṣe bí ejò wọ́n gbàgbé pé ọ̀lọ́rọ́ nínú o. àdàbà ẹ fẹ́ ṣe bí ejò ọ̀lọ́rọ́ nù. ikú ṣòro lórúkọ tá a kóró káníyà rẹ̀ tí wọ́n sọ fún mi pé ó pọ̀ gèdè bí ẹni tó lóró nù ṣé wọ́n mọ́rúkọ tí wọ́n ń kóró ni. Ògúngbèmí Ògúngbèmí ẹni tó láyé mo fẹ́ bàtì ọjọ́ níwọ̀n àṣìṣà. sọ̀rí tó bá lò ní mu láàbọ̀ èmi fúnra mi ní ìgbàlẹ̀ kékeré. èmi wá kíkún ni kíkún mo wà. tọ́ akọ́dẹ̀yà ṣẹ̀dáyà o ìbàlájà àwọn gbọ́rọ́gbọ́rọ́ gbé ìbàdàn ògèdè tó ń ta gbàgbà ìbàlàgé ìlàgbọ́n tó fojú kọ́ra ibẹ̀ yẹmí ìlànà tó fi yà. ẹ wo wá tó lẹ́yìn méjì o. gbẹ́rù rẹ sọ́hùn ìyá rẹ ọ̀ṣẹ̀dùmọ̀ṣẹ̀ ló pè báwọn àwọn ìyá máa fi yẹ gẹ́gẹ́ nìyẹn ni wọ́n pè tó ṣẹlú ṣàlàṣàlà tó pè wọ́n àwọn arọ́gbà ẹjọ́ bàbálẹ̀ ni wọ́n pè ṣàlàṣàlà tó pè wọ́n kò ní yẹ ọ́ wọ́n ti gbàgbé ni ọ̀pẹ́ni jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn olùgbé ní ìṣọ̀pẹ́ni jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn lọ́rọ̀ ọ̀rọ̀ lèmi fẹ́ bá sọ mi ò bá sọ kù wọ́n èdè ló ráyè mọ́ èdè ló gbèkú yẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra èmi mo sọ bẹ́ẹ̀ níwọ̀. ìwọ Ògúngbèmí àbí kí ló ń pè ọ́. èmi ni. sọ́ọ̀rì mo ti bá wọn jẹ níbi tó ti ń jẹ nínú ewé mo ti bá wọn jẹ tó jẹ lórí ẹ̀ka ramọ̀gbà. Ògúngbèmí má jẹ́ kí ni ó bí mi o. rántí bá a ti jọ bẹ̀rẹ̀. gbádùn rẹ mọ́ ìwọ ti gbàgbé ni wúrúwúrú máa ń yẹ wúrúwúrú yẹ ìjà àyàfẹ̀tìmọ̀jò nílànà kàkàkà kó gbọ́dọ̀ tẹ́ mi èkú tó lẹ́ra ọ̀gbọ́dọ̀ jẹ kọ́hún má dòwò àwọn ẹni ni ó gbọ́dọ̀ tẹ̀sùn. ọba lèmi pè ọ́ kò ní dáa fún ọ Adégoróyè. àbúrò ibùkú náà tó bí ọ ni. Adégoróyè. Ògúngbèmí àbí kí ló ń pè ọ́. bẹ́ẹ̀ni. ṣé o gbà wípé akáwéré kékeré báyìí lórúkọ tá à ń pè fá arìnrìn gbẹ̀rẹ̀ báyìí lórúkọ à ń pè sọ̀dàrà ògbóná ẹlẹ́gbọ̀nràn rúbọ rógòjò òru lórúkọ à ń pè ìwọ pa mí lọ́mọ. ojúkọ èrè. ìwọ pa mí lọ́mọ. ọ̀rọ̀ tẹ̀lé lọ. ó ìṣẹ́ pépé báyìí ní sọmọbìnrin ẹ̀gúsí rà akáwéré kékeré báyìí lórúkọ tá à ń pè fá arìnrìn gbẹ̀rẹ̀ báyìí lórúkọ à ń pè sọ̀dàrà ògbóná ẹlẹ́gbọ̀nràn. bẹ́ẹ̀ni rẹ sọ ohun tí mo mọ̀ ọ́ jẹ́ lọ́gbẹ́dẹ̀ ṣé wọ́n ọmọ ni kékeré ní ìjà olóde ìyẹrẹ ìdá méjì náà gbọ́dọ̀ sí gbẹrẹgbẹrẹ wà kọ ọkọ jọjọ ẹsí rẹ gbọ́dọ̀ balẹ̀ kó lọrọ lọ oníkéwù rẹ lè máa kéwù olóṣègùn rẹ gbọ́dọ̀ fọwọn ayẹyẹ níbẹ̀ ebi iṣẹ́ tọtẹ mọ gbẹmí lẹ́nu rẹ ni. ọ̀pá àṣẹ̀báyé lélẹ́yìí o ọ̀pá àṣẹ̀báyé nítorí irú ẹ̀yìn báyìí mo ṣe lọ mú Ògúngbèmí o wò kí kó wọlé òní lọ́jọ́ òní lọ́jọ́ ayé mọ́. ẹwọ sọgbọn olùkóso àrẹkúta iná lójú lọlẹ olùdarí ẹyà ilẹ ìwọ èmi lè mí gbẹmí rẹ. ajá sùúrù sí i èmi ṣe tọtẹ mọ. ayé sọ́sọ́ yìí ti dájọ́ ọjọ́ agada ń dájọ́ ọjà. ẹjọ́ múra mi wá ní. àbí àbọ̀ bá pọ́nmọ́ rẹ balùwẹ̀ bí ó bá fún jà èso ń ṣe èso rẹ̀. àwo. ayé o mọ̀ wípé ibi tí erin méjì bá ti jà koríko bẹ̀ òtún gbérí ni. Balógun kábíyèsí ẹgbẹ́ sùúrù sí. kábíyèsí ní iṣẹ́ rẹ. kẹ́gbọ́ kábíyèsí ìwọ sọ pé balógun ló pọ̀ ọmọ rẹ. balógun kábíyèsí kò yẹ ká gbà tún máa sọ̀rọ̀ bí ewé ẹ̀yin ò mọ̀ ìpé ibi tẹ́rin méjì bá ti jà koríko bẹ̀ ò tún gbérí. ó pọ̀ mi lẹ́yìn kẹ́kẹ́ lọ́rọ́ ni. wọ́n dúró méjì lọ. owó òṣùṣù ó fọ́ mi lẹ́yìn kẹ́kẹ́ roró ojúkọ ẹ̀ pa ojúkọ ẹ̀ rí. balógun tàbí ẹ̀jẹ̀ burẹ́ ẹ fi sùúrù tó ẹ̀yin alágbára méjì rèé láàrin ìlú ẹ má dàlúrù ọ̀run lọ́rùn ọdún dùn ọ̀fà lọ́fà tẹ̀tẹ̀ bá a bá ti tájẹ̀ lẹ́kẹ́ ní dáforí inú abù fún tòde orí inú rẹ̀ ẹ ṣe ní pẹ̀lẹ́tùrù ń bọ̀ balógun àwọn oníkábíyèsí ló pọ̀ ọmọ rẹ̀ kábíyèsí kọ́ kò sẹ́yìn rà wó. ohun tó mọ̀ jẹ́ ló pa wọ́n ní bá a bá jọjọ́ ọjọ́ á pé
bá a bá dóṣù oṣù àkó balógun òun ní kábíyèsí ọmọ rẹ òun ní kábíyèsí kọ́ ọmọ rẹ ti forí jáde agbọ́n ni bó ṣe lọ rí. kí ni ọmọ balógun rí lọ́bẹ̀? ní báyìí mo ti gbé iṣẹ́ adébọ̀gún ìyẹn ọmọ balógun fún àwọn ẹgbẹ́ mi wọ́n sì ṣe láṣeyè. iṣẹ́ àwo adétutù ló kù báyìí mo sì mọ̀ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn á lọ̀dà abẹ́ kọ́kọ́ báyìí léwé náà jó ni wàràwàrà lọmọdé tó kù èsì bọ̀ ilé ògbà ọ̀nà ọ̀gbà ní í ṣe wé àárà gbà. ní báyìí ìwé ẹlẹ́dàá adétutù ni mo fẹ́ pè o ìpè ọ̀run ni mo fẹ́ kó jẹ́ o kì í ṣe ìpè ayé o. adétutù o ẹ̀kíní rẹ̀ rèé o adétutù o. èèwọ̀ ó ṣèwọ̀ ọ̀tá tu adétutù o. lórí kábíyèsí kọ́ aláyélúwà aláṣẹ ìkejì òòṣà ẹ̀bá má ti ṣe báyìí ẹ̀bá má ti ṣe báyìí kábíyèsí kò yẹ ká gbà má ṣòro bí èwe ọmọ yìí tẹ̀ ń kígbe lónìí wípé lágbájá ló pa tàmẹ̀dù ló pa balógun ló ṣe balógun ni ó sọwọ́ balógun o balógun bá ń lérì. kábíyèsí kò yẹ ká gbà yín má ṣòro bí èwe wọn ní ọjọ́ ọmọdé bá múlẹ̀ nímọ̀ ọjọ́ tílẹ̀ bá máa dà kò sẹ́ni tó mọ̀ kábíyèsí bàbá ti jòun gbé ẹ má máa já jòun gbé ǹjẹ́ yìí ti rántí ọjọ́ tẹ́yìn máa gorí àlééfà kábíyèsí tẹ́ ẹ máa gorí ọba kábíyèsí bókun bá ti jẹ lọ ẹ̀yin ò mọ̀ wípé ọgbọ̀n àjẹbọ ni àdéhùn tẹ́yìn ti ṣe òun ló ṣẹlẹ̀ yìí o kẹ́ ẹ tó gorí àlééfà ọba ẹ̀dá má jẹ̀mú torí kò ṣe ìlọ́ba tọ́ sí tẹ́ ẹ mọ̀ fúnra yín ẹni tẹ́ ẹ bá ti gorí àlééfà ọba ẹni ọmọ tẹ́ bá bí òun lẹ́ẹ̀ fi rúbọ ẹ fi jẹ́jẹ́ ẹni tọ́mọ náà bá ti pé ọdún méjìlélógún ọmọ ọdún méjìlélógún ẹ̀dá ẹ máa fi rúbọ. kábíyèsí ọ̀rọ̀ ń pẹ́ ìyẹn ogún ọdún fẹlẹfẹlẹ níjó ìyẹn ogún ọdún ọ̀rẹ́ ló ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tó pa yín lọ́mọ o kábíyèsí ẹnì kankan kò pa yín lọ́mọ. adébógun ìwọ ló para rẹ báyìí. báyé bá pẹ́ títí ayé adákanrin kése ọ̀rọ̀ tó wà nílẹ̀ àdìtàn adíwá fún ṣeréṣeré abù fún ṣèkàṣèkà ìrèrè ìkàrí ìrè rínú o ilẹ̀ ìríkà ẹni ṣe rere lọ́rùn mọ̀ tó tó fún ayé rèé o ọkùnrin obìnrin tó wà ní ẹni tó ń gbọ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ bá dá májẹ̀mú ẹ máa rántí pé ẹ gbọ́dọ̀ múṣẹ ohun tẹ́ ẹ bá lè ṣe ẹ má fi gbọ̀ngàn fà á òun apá yóò bá ká ẹ má fi gbọ̀ngàn fà á òun ní ìṣẹ̀lẹ̀. alálẹ̀ ò gbé ọ ní tójú lẹ̀ mọ́lẹ̀ yóò dà fún ọ ṣeun o tó o bá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà lẹ́yìn èmi náà ti rí àṣìṣe tèmi mo sì kẹ́kọ̀ọ́ látàrẹ̀ ìwọ ṣàtúnṣe yóò dà fún ọ ṣeun. ọlọ́yà mọ́yá ọlọ́rẹ̀ ń bọ̀ rẹ̀ díá fún kíní ó bá lọ́nà ọjà èyí wọ omi sàn ẹwẹ́ ìwò elédùn àbá àjò.